Ìfowó lọ mí ò ní ké má fún ìyá lọ mí. Ìyá ti tán mi nílé ayé o, oníta ní tètè. Ìfowó lọ mí ò ké má fún ìyá lọ mí. Ìyá ti tán mi nílé ayé o, oníta ní tètè. Kọ́jẹ́ ẹ̀jẹ̀kún ní àjẹ́. Àjẹ́ ni bàbá. Ẹ̀jẹ̀kún ní àjẹ́. Àjẹ́ ni bàbá. Bẹ́ẹ̀ tẹ̀gbẹ̀tẹ̀gbẹ̀ fẹ́ kò yé mi èmi ni ìjẹgbẹ́ mi náà yẹ èmi ni ìjẹgbẹ́ mi náà yẹ yà àgbìkanjú wọ́n lè yí ike ìyẹn náà bí wọ́n yóò jẹ́ ikọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa ń ṣe fẹ́ ní. náà kò fọ bẹ́ẹ̀ tó kéje gbogbo bí ẹ ṣáájú. náà kò sá fọ bẹ́ẹ̀ tó kéje gbogbo bí ẹ ṣáájú. àdìsẹ́ ń kò bí. bẹ́ẹ̀ wò ní wàhálà sí ní ọmọ tẹ̀ wọ́n wà bẹ̀rẹ̀ ní kó tó kọ́ fà fọyín wọ́n fọyín. bẹ́ẹ̀ ta kanjú tó ń gbò ń jẹ kanjú tó ń gbẹ yẹ̀kọ́ jẹ́ àpèká ikọ̀ dá ọkọ̀ tẹ́ bẹ́ẹ̀ yẹn ló díẹ̀ ní èyí làtà ní èyí kọ́lé. àtẹ̀mú àfọ̀yín mú wa àpò ẹmu yẹ igbó àfọ̀nlẹ̀ òtí ògbàgbé àpò ẹmu yẹ yẹ kọ̀yẹ́ ń tàyà ń gbé ẹmu yẹ. ìdá ẹmu bẹ́ sí. bọ́ńdù ọ̀fun ìjẹ́ lónìí bọ́dọ̀ ti bù kó sílẹ̀ mu ẹ̀mí. wọ́n pa kofi wọ́n pa àdúrà. ọkọ ẹmu kà á tó kó pẹ̀lú. ìdí ẹ̀ èyí tí mò ń ní ìdí ẹmu yẹn náà lọ lóko lónìí wà á ń dájú lọ wà á lọ ń dájà yẹ ìdí bẹ́ẹ̀ ni ti mú ọ sí òmù ní ti mú ọ sí. apiwọ ni yéèyàn pè ní apiwọ ni bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ náà bù kó dáre bọ̀ jẹ́ májèlé ni bọ̀ jẹ́ kà á tiẹ̀ nǹkan kó tú tura ni. èmi tí tó sì ní. nǹkan náà gbọ́dọ̀ múlò àmì tó bẹ̀. ẹ jẹ́ kó bá ní. alanu ẹ̀kẹ́ tó bẹ́ẹ̀ fọ kankan náà fọ́ wò. bẹ́ẹ̀ fọ kankan náà fọ́. fọ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ tí ní àbù gbogbo nǹkan sínú ẹmu. bẹ́ẹ̀ tí ní àbù gbogbo nǹkan sínú ẹmu. ọlẹ́mu nìkan bàjá. ọlẹ́mu nìkan bàjá. kàábẹ̀ mi jà. Kaba èmi jà. Wẹ́wẹ́ na bó ń tu. Wẹ́wẹ́ na bó ń tu. Láà èmi ti lọ tèmi ti lọ. Ká jẹ̀gùn bẹ̀ lónìí. Ká mẹ́mu bẹ̀ lónìí. Ká mú ẹmu bẹ̀. Bẹ́ẹ̀ o ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Tó o gbó kàá bọ́dú wa nù. Ẹsẹ̀ ń dógbé ń gbé ọ̀ à ń gbẹ́sẹ̀ lẹ́ni. ẹmu dídùn ẹ náà lókìlókì. ẹmu. ó lókìlókì. ẹmu ìpàgbẹ́ ẹmu o. Ọlọ́run báyìí àti mọ́bẹ̀ Nàìjíríà ni. ìmọ̀ ogo ní kéfò ìmọ̀ mu. ó lókìlókì. ìjọba ti kíá. agùn. Magati? Magati? Àtìgé. Magati? Bí a mọ̀ ń lọ yìí. Gbèdé. Bí a sì mọ̀ ẹ́. Ní èmú àkàtú ní èdè mọ̀ọ́sọ. Magati? Ẹ kò jẹ́ apẹ́ ọ̀wà lọ́wọ́ yín àyíká kú. Alọ́ oko bẹ́ẹ̀ apẹ́ ọ̀wà lọ́wọ́ yín. Ó bí èbú mi yẹ ìgbà bí èké lá. Nkọ̀lá yé láti lẹ̀ ní kálẹ̀ yìí. Ndé nà ní ká nóògùn. Ndị mbọ ndị na-adị nwogu. Ka dị nwogu. Ọ kide jem ka mụ. Pàtàkì ẹ̀dá náà ọlẹ́mu kọ́ máa bá a. Ọlẹ́mu kọ́ máa bá a o. Nga jẹ ibọ́. Òkìní ẹ̀jẹ̀ nu. Kùdìbò. Ọlọ́. Ìwà ká lọ bí nga ètú. Màá ń dẹ̀yìn. Èyí á lọ. Èyí ètú. Ang may bakwam. Ngom zo. Ngom zo. Boy, check pẹ̀lẹ́. Atu e be ti je be wa mi. Ni zu. Ọlọ́run ẹni mẹ́mu yẹ kò ní.
Oh. Yeah. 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 Esi ko ba wa no me tin digidi wa ofofo. Yeah. No me tin digidi wa. Nhà cả tôi cô. Cái vụ bà bảo luôn. Vậy đi. Em mới coi cho em mới tí mua đâu. Aku kok jauh. Ko je. Allah. Yeah. Nhà quý bộ chỉ có nó bùng cô lẹ́mú efu. Mau mẹ con cú cái quả là 15 chứ. Owó ga no. Awo ogua o. Ọ̀gá lọ́rùn. Ó ké wọlé mọ̀ ayé. Ìgbà sí lè gbà mí. Sàlẹ̀ fẹ́. Ọ̀gá níkà. Ẹmu yíyẹ ni mọ́. Wọ́n mú ẹmu. Ké ibùdó ni. Ọmọ mú pa ni. Ẹmu pa mẹ́ta tí lọ́gùrì jẹ́. Kùdí gbó sọ kókò dé òdùbò ìgbà sí lè gbà wá. Ọmọ ẹtún nẹ̀ náà mọ bí yẹn sí. Yé létí lọ́dọ̀ kìlọ̀ kí ẹ Ìyàkó náà kan wò. Kò ní àfa. Ní àfa alẹ́ yẹn jẹ́ ní ìgbà ìpàdé jẹ́ ní. Ọya ìtẹ́jú pa mí Ó sùn ti pa mí dé sùn. ta. Ó ìdásùn pa ọ́ láì. Ìtẹ́jú pa Wọ́n mí ti sùn. ń tò lẹ́sìn jẹ́ ìgbà sọ ó di ọlọ́run ṣé gbo. Ó ti mú bẹ́ẹ̀ fi. Kéèlì jẹ́ yẹn lọ. Yé. Ìmọ̀gbé kákẹ́ ìwọ kó máa bá a gbọ́. Yé. Ìgbọ́gbọ́n pa wọ́n ti òun kú kan iye náà wá kú ẹ̀ ọ̀kẹ́kọ̀ọ́ ọdún tó wá mò ń ta ìkájú ọ̀gbọ́n òun fún èmi. Ó lè tó náà fún pàwọn náà kótó ni ẹ̀kẹ́ wọn kọ́ mú náà kótó. Ètò lè kanjú. Ọlọ́kùnrin ìwà àgbà wọn. Wọ́ èmi lọ́nà ẹ̀wò gbọ́kú ni wò. Èké bẹ́ẹ̀ fọ́ mú yé pa ìwà àgbà wọn. Èké bẹ́ẹ̀ fọ́ mú ìwà àgbà wọn. Ọlẹ́mu bẹ́ẹ̀ ń kú ọwọ́ akú. Yé. Ọlẹ́mu ìwà àgbà wọn bẹ́ẹ̀ fọ́ mú yé ìwà àgbà wọn. Ìwà àgbà wọn o. Ìwà àgbà wọn. O lẹ̀ mu. Pàdé di lọ́run. Gbèdé ni kéèkì náà wa. Gbèdé ni kéèkì náà wa. Ọpẹ́ ní bọ́ọ̀lù. Ọpẹ́ ní. Yẹn kọ́kọ́ yín lọ́gbọ́n. Bọ́bá. Kéèké lẹ̀. Bọ́bá. Ìrọ̀mú wa. Ìrọ̀mú wa. Ìrọ̀kẹ́. Olùgbọ́ mi ti kú. Kéèké pa. Ẹmu náà kẹ́ mu. Ní òun kú. Láíláí ní ti bí kéwò lẹ́mu jẹ́ èkó tí fọ fún yín. Ìgbẹ́ dẹ́nu mi ẹ̀dì wọ̀ fún oníbodò òǹbùkọ́ ẹlẹ́mu ẹ̀ níbo. Rògbòdì mi níbodò òun náà pín wọ́n. Agbo ẹ̀ ń gbé ni. Àjẹ́ ni kò ti jẹ́ ohun tí inú tòótọ́ ilẹ̀ bẹ̀ ó ti kú. Ǹjẹ́ èkó tí fọ fún yín? Ó bọ́bá. Ọmọ yàn. Nkẹ́tẹ̀ pa mí lọ́jọ́ àìtó. Ká lọ kú ni kí yìí. Kékeré òkú ẹ̀. Ẹ̀mọdé sí ọ, àṣẹ́fà fún yín kí ọ̀nà èkè gbọ̀. Yé ìdúbọ̀ fún yín nífẹ̀ẹ́. Èmi àlọ́ lóko ẹ̀ tí kò jẹ́ ìdìbò agánà lọ́rọ̀ kí gbẹ́ ókè gbọ̀ngbẹ̀ ló fi wá. Ètí mò ń bẹ̀ ni. Ó fẹ́mi ìfọ̀ fún yín tó ẹ̀. Ẹ̀mọdé kéwìn náà fọ̀kọ̀ wọ́ ibẹ̀ ni. Àti kìlọ̀ fún yín. Oyin gbogbo òfojú gún nìyé yìí. Ìdìbọ̀ fún ìdè má lọ bẹ̀rù nílọ kékeré sí. Àtẹ́wọ́ yín kó tó yín. Ó bọ́bá. Ètò ẹ̀fọ́ fún àtìlẹ́kùn. Kò yé mi gbó nǹkan mú ké. Iye yóò gbọ́dọ̀ dé ìṣe lómi ọ̀hún fún ọmọ nífẹ̀ẹ́. Ó di bẹ́ẹ̀ ọ̀hún bùkọ́ fún òun lóúnjẹ fún òun jẹ́ láìmọ̀mọ̀ wọn kà kú ni. Nǹkan ṣe bùkọ́ ègún ó gbọ́ àti gbọ́ sí náà bùkọ́ sí lẹ́mú yẹn náà káwọn kéètù náà fún mọ́. Òbùkọ́ jẹ́ bẹ́ẹ̀ ké bọ́yọ̀ kó ṣe bẹ́ẹ̀. Ó ní bọ́bá. Kálọ̀ ó gbóngbẹ́ ní káké gbóòkú ẹ̀. Kálọ̀ bóyá àdébẹ̀ sí bó wà láyé sí. Bóyá ń gòdè ní.